Ìdí jíjẹ mímu la wà lénìí. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa kálọ. Ọjọ́ ìbí òun là ń ṣe lénìí o. Ẹ ṣáà ti rí àwọn òṣèré jàǹkàn-jàǹkàn nínú fídíò tí ẹ̀ ń wò yìí. Ìkan lára wọn òun ló ń ṣe ọjọ́ ìbí ìyàwó rẹ̀ tí gbogbo wọ́n fi túyáyá, wọ́n fi túyàyà wá sí ibi àpèjẹ ọ̀hún. Ẹ ṣáà ti rí Jídé Kòsọ́kọ́ bí ó ṣe ń bu sàláàdì. Ó ń bu sàláàdì, ó ń bù sínú abọ́, ó fẹ́ lọ gbé ìlú ra ní o. Ẹ̀yin èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ o? Lábala òṣèré la wà. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa kálọ. Tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ mọ nǹkan tí wọ́n ṣe níbí, ìdí tí gbogbo wọn fi ń jẹ, tí wọ́n ń mu báyìí, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa kálọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní dì láṣẹ Èdùmàrè. Ọpẹ́ Ọmọ Ajíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá, lílé lóko lẹ́yìn odi. Lónìí ìròyìn jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ wípé ní alẹ́ ìjẹta, Ọ̀gá Bello tí gbogbo wa mọ̀ sí Adébáyọ̀ Sàlámì, ó pe àpèjẹ kan o. Ó pe gbogbo àwọn tí ó jẹ́ àwọn olólùfẹ́ rẹ̀ síbi àpèjẹ ọ̀hún. Ẹ béèrè lọ́wọ́ mi wípé kí ló ń ṣe tó fi ń pàpèjẹ. Ó ń ṣe ọjọ́òbí ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ ló ń ṣọjọ́òbí o. Ìdí tí ó fi pe àpèjẹ nìyí tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu. Ẹ ṣáà ti rí àwọn òṣèré jàǹkàn-jàǹkàn tó jẹ́ wípé wọ́n gbin ilẹ̀ tí wọ́n wà ní orí pápá níbi tí wọ́n ti ń jẹun. Ẹ̀yin òṣèré tí ẹ wà níbẹ̀, ẹ kú jíjẹ o. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ gbìyànjú láti tẹ congratulation sí ìsàlẹ̀ fídíò yìí ká lè máa fi ṣe ọjọ́ ìbí pẹ̀lú arákùnrin yìí, pẹ̀lú ìyàwó rẹ̀ tó ń ṣọjọ́ ìbí. Ẹ tẹ happy birthday sí ìsàlẹ̀ fídíò yìí ká lè máa fi ṣe birthday pẹ̀lú ìyàwó Ọ̀gá Bello. Lónìí a kò ní rí jù báyìí lọ. Ó dìgbà.